Good afternoon. This is the news at 1 on Dominion Television, Ibadan. I am Osayanoma Saba. First, the headlines. Federal government offers national grid to investors. On the foreign scene, Uganda plans law to allow military prosecution of civilians. Over 170 arrested for attacks on Pakistan KFC outlets in Gaza war protests. And in sports, La Liga seals 5 spots in 2025-2026 Champions League. Now, the news in detail. To end the frequent collapse of the national grid, which it described as old and weak, the federal government has unbundled and offered it for privatization. Minister of Power Adebayo Adelabu stated this yesterday while reviewing the government's activities in the electricity sector. He spoke during his appearance at the 2025 Ministerial Press Briefing Series at the Radio House in Abuja. The program was moderated by Minister of Information and National Orientation, Mohammed Idris. According to Adelabu, the government has opened talks with some investors who have indicated interest in the operation of some aspects of the grid before the end of the year. The federal government has inaugurated an interministerial committee on research and innovation to ensure food security in Nigeria, energy security, and curtail the nation's dependence on import. Vice President Kashim Shettima inaugurated the committee at the State House Abuja with a charge to them to work towards cutting down Nigeria's import bills by 50%. He said the committee is part of ongoing efforts by the administration of President Bola Tinubu to pool intellectual and financial capital to create the cockpit from which Nigeria's innovation economy will be piloted. The Ondo State Police Command has said that the convoy of the president's wife, Senator Oluremi Tinubu, was not involved in an auto crash that led to the death of a 7-year-old girl in Akure, the state capital. The spokesperson for the command, Olushola Ayonlade, in a statement, said that the president's wife was on a visit to the state yesterday to distribute empowerment kits and equipment. Eyewitness accounts and preliminary investigations conducted by the Ondo State Police Command have confirmed that the incident was caused by a hit-and-run driver operating an unregistered white Lexus vehicle, not by a vehicle belonging to or associated with the First Lady's convoy. Natasha Akpoti-Uduaghan, the senator representing Kogi Central Senatorial District, has reported Senate President Godswill Akpabio, Governor Usman Ododo, and former Governor Yaya Bello to the Nigeria Police Force following the recent attack on her family house in Obeba Ihima, Kogi State. Natasha, via her official Instagram page, informed the Nigeria Police Force that should any harm befall her, Senate President Akpabio, Governor Ododo, and former Governor Bello should be held responsible. The senator's family house in Obeba Ihima was said to have been attacked on Tuesday by gunmen. And on the foreign scene, the Ugandan government has made plans to introduce a law to allow military tribunals to try civilians for certain offences even after the practice was banned by the Supreme Court. Human rights activists and opposition politicians have long accused President Yoweri Museveni's government of using military courts to prosecute opposition leaders and supporters on politically motivated charges, but the government denied the accusations. If successfully enacted, the new law could allow the government to take Besigye back to a military court-martial. Niger beefed up its troops' presence on the border with neighboring Burkina Faso to counter a perceived terror threat liable to force local people from their homes. Ruled by a military junta since July 2023, Niger is battling heightened insecurity amid repeated attacks by armed troops, several affiliated with Al-Qaeda or Islamic State. On 14th April, a military detachment came under fire from criminal armed groups on a road in the area with 6 attackers killed.
Police have arrested scores of people in Pakistan in recent weeks after more than 10 mob attacks on outlets of United States fast food chain KFC, sparked by anti-United States sentiment and opposition to its ally Israel's war in Gaza. Police in major cities in the Islamic nation, including the southern port city of Karachi, the eastern city of Lahore, and the capital Islamabad, confirmed at least 11 incidents in which KFC outlets were attacked by protesters armed with sticks and vandalized. At least 178 people were arrested. China's foreign ministry dismissed an accusation by Ukrainian President Volodymyr Zelensky that the country had been supplying weapons to Russia. Despite maintaining close economic ties with Russia during Moscow's three-year war in Ukraine, China has sought to project an image of neutrality and denies any involvement in the war. The disclaimer followed Zelensky's remarks at a press conference that China was supplying weapons and gunpowder to Russia, while also accusing it of producing weapons on Russian territory. The ministry spokesperson Lin Jin said that China has never made lethal weapons available to any party to the Ukraine crisis. Now to sports. La Liga will join the Premier League in sending 5 clubs to the Champions League next season. The Spanish top flight last night secured the second of the extra places for performance by clubs across the 3 European competitions. 2 leagues will be handed a European performance spot, which was introduced last season as part of a revamp to expand the Champions League to a 36-team competition. You can visit our website on www.dominion.org.ng to listen to us live and interact with us. You can also follow us across our social media platforms, Facebook, YouTube, Instagram, and TikTok at Dominion Broadcast, and on X at DominionCast. That ends news at 1. I am Usainoma Saba.
Akínyìn ẹ kú dédé àsìkò yìí, àkójọpọ̀ ìròyìn ló ń dé sí ojúwòrán yín láti iléeṣẹ́ móhùnmáwòrán ti Dominion. Olúbùnmi Ọ̀kẹ́ lórúkọ tèmi. Ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ ti ṣetán láti gbé ẹ̀ka iná agbára ilẹ̀ yìí fáwọn olókoòwò. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, Uganda ń gbèrò láti ṣe òfin tí ó fi àyè gba kóòtù iléeṣẹ́ ọmọ ogun láti mọ gbẹ́jọ́ àwọn ará ìlú. Nínú ìròyìn mìíràn, àwọn èèyàn tí wọ́n lé ní 150 ni wọ́n ti fi kélé òfin gbé lórí ọ̀kan-ò-jọ̀kan àkọlù tó wáyé ní ilé ìtóúnjẹ KFC tó ń bẹ ní Pakistan látàrí àwọn olùfẹ̀hónúhàn eléyìí tí ó wáyé ní Gaza. Bákan náà, lágbo eré ìdárayá, La Liga ti rọ́wọ́ mú fún ipò 5 nínú ìdíje ti Champions League fún ti ọdún 2025 sí ti ọdún 2026. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Láti fòpin sí ìdákúrekú fòníkúfọ̀láǹdè léyìí tí iná agbára ilẹ̀ yìí tó ń fojú winá, léyìí tí wọ́n sì ti ṣàpèjúwe gẹ́gẹ́ bí èyí tí ọjọ́ ti lọ lórí ẹ̀ tí ó sì tún ti rẹ̀ sára, ìjọba àpapọ̀ ló ti ṣíṣọ lójú èrò láti gbé ẹ̀ka náà fáwọn aládàáni. Alákòóso fọ́rọ̀ iná agbára nílẹ̀ yìí, Adébáyọ̀ Adélabú, ló ṣe lójú ọ̀rọ̀ yìí lánàá lásìkò tó ń ṣe àgbéyẹ̀wò ọ̀kan-ò-jọ̀kan iṣẹ́ tí ìjọba tó ti ṣe lẹ́ka náà. Ó sọ̀rọ̀ yìí lásìkò tó ń farahàn níwájú àwọn akọ̀ròyìn ní àsìkò èyí tó wáyé ní iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ nílùú Àbújá. Ètò ọ̀hún ni ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ìròyìn àti ìtanijí nílẹ̀ yìí, Mohammed Idris, ló darí rẹ̀. Gẹ́gẹ́ bí Adélabú ti ṣe sọ, ó ní ìjọba ti ṣí ìjíròrò pẹ̀lú àwọn olókoòwò kan eléyìí tí wọ́n ti fi ìfẹ́ hàn láti ra ẹ̀ka iná ọba náà títí òpin ọdún tá a wà yìí. Ìjọba àpapọ̀ ló ti ṣe àfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ láàrin àwọn alákòóso èyí tí òṣìṣẹ́ wádìí àti ọgbọ́n àtinúdá èyí tí wọ́n lè ṣe láti rí i dájú pé ètò ààbò ń bẹ fún oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń ti àmúgbòrò ẹ̀ka ààbò àti láti mú kí ẹ̀dínkù kó débá gbígbára lé àwọn nǹkan tí wọ́n ń kó wọlé láti ilẹ̀ òkèèrè. Igbákejì ààrẹ Kashim Shettima ló ṣe àfilọ́lẹ̀ ìgbìmọ̀ ọ̀hún ní ilé ìjọba tó ń bẹ nílùú Àbújá pẹ̀lú ojúṣe láti rí i dájú wípé wọ́n ṣiṣẹ́ tọ bí orílẹ̀-èdè yìí yóò ti mú ẹ̀dínkù dé bá iye owó tó fi ń gbé nǹkan wọlé pẹ̀lú ìdá 50. Ó sọ di mímọ̀ wípé ìgbìmọ̀ ọ̀hún ló jẹ́ arapa akitiyan ìṣàkóso ààrẹ Bọ́lá ọ̀nà tí ìtaburùjí yóò fi dé bá ẹ̀ka ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ló ti sọ di mímọ̀ wípé àwọn ọkọ̀ tó kọ̀wọ́rìn pẹ̀lú aya ààrẹ Sínátọ̀ Olúrẹ̀mí Tinubu ni kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìjàmbá ọkọ̀ kan eléyìí tó wáyé tó ṣokùnfà ikú ọmọbìnrin ọdún 7 kan ní Àkúrẹ́ tí ṣe olú-ìlú ìpínlẹ̀ Ondo. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, Olúṣọlá Àyànládé, nínú àtẹ̀jáde tó fi síta ló sọ di mímọ̀ wípé aya rẹ̀ òun ló lọ fún àbẹ̀wò sí ìpínlẹ̀ ọ̀hún lánàá láti lọ rèé pín àwọn nǹkan ìrónilágbára àti àwọn irinṣẹ́. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣojú rẹ̀ àti iṣẹ́ ìwádìí tí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo tó ṣe ṣáájú ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé látàrí awakọ̀ kan eléyìí tó jẹ́ pé ní kété tó gbá ọmọbìnrin yìí ni kò bójú wẹ̀yìn tó sì jẹ́ wípé ọkọ̀ tó lò ló jẹ́ ọkọ̀ Lexus funfun tí kò sí nọ́mbà ìdámọ̀ kankan lára rẹ̀. Ó sọ di mímọ̀ wípé kò sí ọ̀kankan nínú àwọn ọkọ̀ tó kọ̀wọ́rìn pẹ̀lú aya rẹ̀ lọ sí ìlú Àkúrẹ́ léyìí tó ní ṣe pẹ̀lú ìjàmbá ọkọ̀ náà. Natasha tó jẹ́ sẹ́nẹ́tọ̀ tó ń ṣojú àárín gbùngbùn Kogi ló ti fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí wípé ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí Godswill Akpabio tó ń ti gómìnà Usman Ododo àti gómìnà tẹ́lẹ̀ rí Yahaya Bello ló ti fi ẹjọ́ wọn sùn iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tí àkọlù kòpẹ́kòpẹ́ tó wáyé ní ìpínlẹ̀ Kogi èyí tó wáyé sí ilé mọ̀lẹ́bí Natasha tó ń bẹ ní Obeiba Ihima ní Kogi. Natasha nípa ojú ìtàkùn alátagbà Instagram rẹ̀ ló fi tó iléeṣẹ́ ọlọ́pàá létí wípé bí ibi kankan tàbí ohunkóhun tó bá lè ṣẹlẹ̀ sí òun, ó ní kí wọ́n mú ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí
Akpabio tó ń ti gómìnà Òdodo àti gómìnà tẹ́lẹ̀ rí Bello ó ní àwọn ni kí wọ́n fà lápá fún ohunkóhun tó bá jẹ́ ibi tó bá ṣẹlẹ̀ sóhun. Ilé mọ̀lẹ́bí sínétọ̀ ọ̀hún eléyìí tó ń bẹ ní Ubay by Hima ó ní ìròyìn sọ di mímọ̀ wípé wọ́n ṣe àkọlù sí ní ọjọ́ Ìṣẹ́gun látọ̀dọ̀ àwọn agbébọn. Nínú ìròyìn tó ti ilẹ̀ òkèrè jáde, ìjọba ilẹ̀ Uganda ló ti ṣíṣọ lójú ètò láti ṣe àfilọ́lẹ̀ òfin tuntun kan tí ó fi àyè gba ilé ẹjọ́ àwọn ọmọ ogun láti ilé ẹjọ́ tó ga jùlọ ní ilẹ̀ ọ̀hún tí wọ́n ti fi òfin de irúfẹ́ òfin bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti àwọn olóṣèlú alátakò òun náà ni wọ́n ti fi ẹ̀sùn kan ààrẹ Yoweri wípé ìṣàkóso rẹ̀ ó ń lo ilé ẹjọ́ ti àwọn iléeṣẹ́ ọmọ ogun láti mọ́ fi ìgbẹ́jọ́ sílẹ̀ tako àwọn olórí alátakò àti àwọn alátìlẹ́yìn wọn lórí àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òṣèlú, àmọ́ tó jẹ́ wípé ìjọba ilẹ̀ ọ̀hún ló ti sẹ́ lórí ẹ̀sùn náà. Bí wọ́n bá kẹsẹ̀ járí lórí òfin tí wọ́n fẹ́ fi lélẹ̀ náà yín òfin tuntun ọ̀hún, eléyìí ló lè fi àyè gba ìjọba láti gba Besigye padà sí ilé ẹjọ́ ti iléeṣẹ́ ọmọ ogun nílẹ̀ náà. Ìròyìn àgbáyé ń tẹ̀ sí ọwọ́ iwájú pẹ̀lú ìròyìn eléyìí tí ọ̀pọ̀n tó súnkàn báyìí. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún ti ń sọ di mímọ̀ wípé àwọn ọlọ́pàá ní ilẹ̀ Pakistan ni wọ́n ti fi kélé òfin gbé ọ̀kẹ́ àìmọye àwọn ará ìlú ní kòpẹ́kòpẹ́ yìí lẹ́yìn ọ̀kan àjọkan àkọlù tó wáyé sáwọn ilé ìtajà oúnjẹ tìgbàlódé tó jẹ́ ti ilẹ̀ Amẹ́ríkà kí ilẹ̀ Israel tó wà ní Gaza. Gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá láwọn ìlú tó ṣe gbòógì ní ilẹ̀ Gaza ti ṣe sọ, wọ́n sọ di mímọ̀ wípé àwọn iléeṣẹ́ ti olóúnjẹ tìgbàlódé tó jẹ́ ti KFC òun ni wọ́n sọ di mímọ̀ wípé àkọlù 11 ọ̀tọ̀ọ̀tọ̀ òun ló wáyé àti àwọn nǹkan míì láti fi ba ẹ̀ka ilé ìta oúnjẹ ọ̀hún jẹ́. Wọ́n ní ó kéré tán àwọn èèyàn 150 níye òun náà ni ọwọ́ ti tẹ̀ nínú àkọlù náà. Alákòóso tó ń rí sọ́rọ̀ ilẹ̀ òkèèrè ní ilẹ̀ China ló ti fọwọ́ rọ́ ẹ̀sùn kan tó ti ọ̀dọ̀ ààrẹ ilẹ̀ Ukraine Zelensky jáde níbi tí ó ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè ọ̀hún ó ní wọ́n ti ń pèsè àwọn nǹkan ìjagun fún ilẹ̀ Russia pẹ̀lú gbogbo bí ó ṣe ń tẹnumọ́ wípé kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Ó sọ di mímọ̀ wípé ìbáṣepọ̀ tó lóòrìn ló wà láàrin ilẹ̀ China àti Russia, nínú èyí tí ó ti sọ di mímọ̀ wípé òun ò lọ́wọ́ nínú ọ̀kọ̀ọ̀kan nínú àwọn ogun ọ̀hún. Gẹ́gẹ́ bí ilẹ̀ China ti sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ tí ààrẹ ọ̀hún sọ yìí nínú ìpàdé àpérò pẹ̀lú àwọn oníròyìn wípé ilẹ̀ China òun ló ń pèsè nǹkan ìjagun àti ẹ̀tù ìbọn fún ilẹ̀ Russia lásìkò tó sì ń fi ẹ̀sùn kàn yìí. Ó sọ di mímọ̀ wípé kódà gan níṣe ló tún pèsè àwọn nǹkan ìjagun láwọn ẹnu ìloro tó yí ilẹ̀ Russia ká. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ náà Lin Jian ló sọ di mímọ̀ wípé ilẹ̀ China kò fi ìgbà kankan pèsè nǹkan ìjagun fún ọ̀kankan nínú àwọn igun tọ́rọ̀ ogun tó wáyé ní ilẹ̀ Ukraine tó gbèrú. Nínú ìròyìn tó ń ti agbọn eré ìdárayá, La Liga náà ni yóò darapọ̀ mọ́ ti ìdíje líìgì ti Premier eléyìí tí yóò sì mọ́ fi iṣẹ́ ṣọwọ́ sáwọn àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù 5 eléyìí tí ó kópa fún ti sáà tó ń bọ̀. Gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún bí wọ́n ti ṣe ń lé téńté nínú eléyìí tó wáyé ní alẹ́ àná, níbẹ̀ ni wọ́n ti rọ́wọ́ mú fún ipò kejì báyìí ní àtàrí bí wọ́n ti ṣe fakọyọ nínú ti ìdíje eléyìí tí wọ́n ti kópa lánàá. A ò ní rí jù báyìí lọ fún ìròyìn àgbáyé fún ti àsìkò yìí. Ẹ lè darapọ̀ mọ́ ojú òpó ìtàkùn alátagbà wa ní www.dominion.org.ng láti gbọ́ wa àti láti fọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wa. Bákan náà lẹ sì lè darapọ̀ mọ́ àwọn ojú òpó alátagbà wa yòókù bíi ti Facebook, Instagram, TikTok, YouTube àti LinkedIn ní @Dominion Broadcast, ní ojú òpó ti X @DominionCast lẹ́tí lè rí wa wò. Èyí ló pin ìròyìn fún ti tọ̀sán òní. Ẹ ṣé fún darapọ̀ mọ́ wa. Olúbùnmi Ọ̀kẹ́ lórúkọ tèmi, mo kí wa pé a kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tó ń bẹ níta.